Àkànbí màdé o, àkànbí màdé o, apèdè ara tó ń kọ́ni lọ́gbọ́n. Àkànbí màdé o, àkànbí màdé o, àkànbí màdé o, apèdè ara tó kọ́ni lọ́gbọ́n. Àkànbí màdé o. Gbogbo ayé ló máa ń pé sáyẹ́ǹtì ilé tí ń ṣe bàbá fáwọn aṣọ alárí ilé tí ń ṣe bàbá fáwọn gbogbo ẹ̀wù. Ìlàkàrò kódé o yóò lérí fùrù kọ̀ọ̀kan nínú òní ọ̀kíndé ọlọ́jẹ̀ iye àtàtà. Ọ̀kíndé ọlọ́jẹ̀ yóò gbólúkẹ́ mo tún ti débi mo ti dé ọmọládé. Lónìí àyájọ́ ọjọ́ bí olóyè mọ́jà sọ́lá làwa dúpẹ́ lé lórí o. Àdìsáńdé ló lè kàn lọ́dún làwa wá kọrin fún. Ìyá mi Ìyábọ̀ ní ló pè mí látòkè òkun ló ní wá ṣeré láwọn àtúnṣe èdè bá ti ń dé. Àti gbogbo ọmọ ẹgbẹ́ àṣeyọrí ọmọ Yorùbá ń pátápátá ní tìlé tó oko. Àti májẹ̀mú àṣeyọrí ọmọ Yorùbá pátápátá. Àwọn ọmọ Onílù onífẹ́ ọjọ́ tú gbogbo gúrùpù yìí ni wọ́n pa wọ́wọ́ wọ́n ní kákan bí wá ṣeré ńlá. Mo tún ti dé bí mo ti dé o, Àkànbí mo tún ti dé bí mo ti dé. Àkànbí màdé o, Àkànbí màdé o, apèdè ara tó kọ́ni lọ́gbọ́n. Àkànbí màdé o, Àkànbí màdé o, Àkànbí màdé o, apèdè ara tó kọ́ni lọ́gbọ́n. Àkànbí màdé o. Ẹ ti mọ̀ kórí mi ò ní balẹ̀ kó mọ yìí kankan bí mo gbérédé. Ọpẹ́ làwa dá lórí olóyè mọ́jà sọ́lá. Nítorí ikú tí ọba pa ní tọ́ba ní ṣìní níbi ìlànà ọpẹ́ ló yẹ ká máa dá. Mọ́jà sọ́lá ó kú tì alágbàjí akọni Oòduà jagunjagun ìwà àti tani níwájú tani Àdìsá ń léṣe bí wọn lólè kan lọ́dún. Bàbá dá mi lọ́lá mọ́ gbó ẹnu mi ní tantantan. Bàbá Yọ̀mídé ṣe bí wọn náà ni mò ń kó bẹ̀rẹ̀ fún. Ṣé bí wọn lólè kan lọ́dún. Ẹni àbáta káfíra àtùpà tó tún wá dàjí tán náà ò dáráyé wà ń bá dúpẹ́. Ìyá mi Ìyábọ̀dé ló ní wá bọ̀ ń dúpẹ́ ò máa mú ju ọpẹ́. Ìyá rẹ̀ mọ̀ ti pọ̀nà ọ̀run lọ lórí àjò yìí o. Àfáàfà táyé mọ̀ pọ̀nà ọ̀run lọ lórí àjò yìí o. Ikú ló pa àwọn láwọn ò jẹun. Àdògán mọ̀ pọ̀nà ọ̀run lọ lórí ọ̀rọ̀ yìí o. Àdìsá dé ìlú ọpẹ́ ní ọmọ ìjọ ọpẹ́ ní ọmọ dá. Máa rawọ́ ẹ̀bẹ̀ sọ́nà wọn bá ní máa mú jọ ọpẹ́. Àdìsá dé máa ń gbó ẹnu mi mọ́ fẹ́ kí ọ délé. Ọmọ wọn nílé aládìkún máa ń gbó ẹnu mi. Ẹ̀jẹ̀yàn ní bàbá rẹ̀ fíìmù kọ́ dájí agbárí ọmọ ọlọ́mọ ní bàbá yín fi mẹ́mu. Nílé aládìkún máa ń gbọ́ ọ́, máa ń gbọ́ ọ́, máa ń gbọ́ ọ́, máa ń gbọ́ ọ́ bí mo ti pèrè rẹ̀ ní tantan. Ọkọ̀ tó yọ sí ìwọ ni mo ń ké sí. Ọkọ̀ rọ́pò máa gbó ẹnu mi, ọkọ̀ dúdú ọkọ̀ pupa. Bàbá Yọ̀mídé, bàbá Dámilọ́lá, bàbá Bísọ́lá, bàbá Sàbí máa gbó ẹnu mi, ìwọ ni mo ń kó rẹ́rẹ́ fún. Ọmọ wọn nígbò ọmọ rẹ̀ ní ọmọ alágbàdo dé ni. Nílé ọmọ atapẹ́tẹ́wọ̀ nù omi ọmọ gègèlè wodò ó sànyà. Ìsànyà ọ̀rẹ́ ràn bàbá rẹ̀ níbàrà kí ìṣe bẹ́ẹ̀ ṣe tán omi kò sí ní kán sí yín lẹ́nu. Ìran bàbá rẹ̀ wọ́n kì í pa kún. Ìran bàbá rẹ̀ wọ́n kì í jẹ́ kún. Ìran bàbá rẹ̀ wọ́n kì í fi kún bọ̀ rí. Bí ìran bàbá yín bá ṣèṣì wá pa kún kọ́ bàbá yín wọ́n fi ń tọ́ rẹ ni. Wọ́n sì mọ́dù ọ̀yà wọ́n fi tọrọ fún lódì ìbẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ Àdìsá ìwọ ni mo ń ké sí lọ́wọ́. Bàbá Dámilọ́lá máa ń gbówó ẹnu mi. Ẹ̀jẹ̀yàn ní bàbá yín fi mú kọ́ dájí agbárí ọmọ ọlọ́mọ ní bàbá yín fi mẹ́mu. Ọmọ ládé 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 aláàfin ọ̀ládé adé aládìkún làgbà fàlàfin lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wọn nígbò ọmọ rẹ̀ ní ọmọ alágbàdo ní ọmọ atapẹ́tẹ́wọ́ ní omi. Ẹṣin oníbímọ méjì nígbò Àdìsá dé.
bẹ́ẹ̀ ṣì ń bá bímọ méjì nígbò o ẹ ó mú kan bọ kó sí ẹ ó mú kan yòókù bọ sànyà ẹ ó mú ya rẹ̀ tí ọlọ́rọ̀ gbọ́ lẹ́yìn iṣẹ́ wálé wàràmùjẹ́ ọmọ onílẹ̀ ọ̀la ló máa wọn àjèjì wòyí wọ́n ṣe ségesège wọn láwọn oníbomi kó símú àwọn oníbùsànyà wẹ̀sẹ̀ ojú kó fírí gbogbo wọn ni wọ́n sáré bomi kó símú ojú kó fírí gbogbo wọn ni wọ́n sáré bomi sànyà wẹ̀sẹ̀ nígbà àgbà òòrùn àwọn ẹni tí ọ̀gbọ́n ọmọ ẹni tí ọmọ̀tàn ọmọ ẹni tí ó níyé nínú wọn lájèjì báyìí múlẹ̀ nígbò òǹgbà tí mo múnú sọ òǹgbọ́n o. Àdìsáńdé mọ́jà ń sọlá mo mú kún mi ṣe mọ̀ràn àjèjì tó bá ti lójú méjì bí ọ̀bẹ gàǹbàrí ta ni ó jẹ́ kí wọn bá wọn múlẹ̀ nípò àwọn gangan ní kí wọ́rọ́kọ́ ti dáná ru àròkárò ti dọ̀bẹ̀ ẹnu bírú wọn múlẹ̀ níyìn bó pẹ́ bóyá wọn nílẹ̀ bàbá wọn ni bírú wọn múlẹ̀ lọ́hùn bó pẹ́ bóyá wọn nílẹ̀ bàbá wọn nílẹ̀ gbogbo nípò oníkìkì ọ̀rọ̀ Ìgbòho mọ̀ rẹ ẹ̀yin lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan yòókù ní gbogbo aráyé wọn fi ránṣọ́ kiri gbogbo èèyàn tó bá mi dẹ́gbò mọ̀ rẹ tó bá fẹ́ mojú orí ọ̀bẹ ẹni ó béèrè gbọ́ ọba ni Àdìsá Aláàfin àgbààgbà mẹ́rin wọ́n tẹrí bẹ́ẹ̀ sẹ́wọ̀n wọn jẹ̀rù lẹ́sí Ìgbòho ojú orí wọn bẹ̀ níbo òkò parun àfìgbà tó bá tẹ̀ láwájẹ níbo òtúkò gbọmọ rọ́yọ́ ọ̀gbẹ̀yìn kábíyèsí ọba Ìgbòjúlá kọ́kọ́ tó tóbi àrò ọbọ̀ rọ̀pọ̀tọ̀ níyùn tó ìdórí Ajíbóyèdé tó ìdórí ọba tẹ̀lá abípa òfin rọ̀nkọjà ló kọ́mọ Ọ̀yọ́ lónílẹ̀ nígbòho Ìgbòho ẹkín sóde bọ̀ lọ́jọ́ gbọ́ Ìgbòho níbùsọ̀ bó fi rọ̀nkọjà Ìgbòho mọ̀ rẹ́ ilé Ọ̀yọ́ jọ́sí ilé ikú bàbá yèyé lọ́ba mọ́bàjẹ́ ìwà kò sọ́ba tí ó jẹ lọ́yọ̀ọ́ tí ò ní forí balẹ̀ fáwọn bàbá rẹ̀ nígbòho. ẹ̀kú ẹ̀tọ́ lu ọmọ agbéwájú ilé rògbò àfẹ́síṣẹ́ láàrin ìjìnà Àdìsáńdé ọ̀sẹ̀ mi nínú ọ̀sẹ̀ mi nínú ọ̀làlá òwò àìkú balẹ̀ ọ̀rọ̀ gbogbo tó bá dáwọ́lé kó mọ yọrí sí rere. tó bá níta ló wá ní wá ṣeré yìí wá ìyá mi Ìyábọ̀ Òde ni wọ́n pè mí wọ́n ní wájú Ọ̀dẹ́lẹ̀ àti àṣeyọrí ọmọ Yorùbá ọmọ Onílù Ofeotu àti májẹ̀mú àṣeyọrí gbogbo ọmọ Yorùbá pátápátá ń tilé tó kó wọn ní wáyọ̀ Ọ̀dẹ́lẹ̀ Àdìsáńdé òtílé kan lọ́dún ọmọ lẹ́kùn nínú ọ̀la. Happy birthday to you, sir. Long life and prosperity. More of it in health, in good health and happy condition. Àkànbí màdé o, Àkànbí màdé o, àpèdè ara tó kọ́ ní lọ́gbọ́n. Àkànbí màdé o.